mi fẹ́ dárúkọ. He didn't want to mention any name. ó ní pé ta ló ń wọlé yẹn. Who is it that came in? gbàtọ́ pé orúkọ ẹ̀ ó ní pé igi gbígbẹ ni. When they mentioned the name, it says it's a dry wood. nígbà tí ẹni míì tó a wọlé. When another person came in, papa ní pé ta ló wọlé yẹn. Papa said, who is that came in? ó ní pé igi tútù ló wọlé. He said, it's a fresh wood. ṣùgbọ́n ó ní pé ọjọ́ kan. He said, one day, igi tútù àti gbígbẹ wọn á jà. both the fresh and the dry will fight. tó ń bá jà. When they fight, igi tútù á wá gbẹ. the fresh one will run dry. ó mú ìrántí ọ̀rọ̀ Kristi. That made him to remember the words of Christ. ní ìwé Luke. Luke 23:31. orí kẹta léní ogún ẹsẹ̀ kọkàn léní ọgbọ̀n. nítorí pé tó ń bá ṣe nǹkan wọ̀nyí sí ara igi tútù. nǹkan wọ̀nyí sí ara igi tútù. kí ni a ó ṣe sí ara igi gbígbẹ. ẹ gbé ọ̀rọ̀ ńlá ni kí la ó ṣe sí igi ara gbígbẹ. What are we going to do to the dry wood? ta ni igi tútù. Who is a dry tree or wood? ta ni igi gbígbẹ. And who is a fresh? olórí àwọn apostoli tí a mọ̀ sí Pétérù nígbà tó ń sọ̀rọ̀. The leader of the apostles, Peter, said something ní ìwé kìíní ẹ̀. in his first book tó kọ sí gbogbo ayé. that he wrote to the whole world. orí kẹrin. 4, ẹsẹ̀ kejìdínlógún. 18. kí ló wí. 1 Peter 4:18. ẹ má jẹ́ pẹ́ a ò ní àsìkò púpọ̀. ṣé kò sí ẹni tó lè ka bíbélì mi báyìí. ìwé Peter kìíní. tó bá ṣe wípé agbára kankan la fi gba olódodo là. donc igi tútù. The dry wood olódodo ni ẹ. is a righteous one. igi gbígbẹ aláìṣòdodo. The dry wood is unrighteous, while the fresh is righteous. kí ló wà lọ́wọ́ ẹ. What is in your hand? iṣẹ́ wo ló wà lọ́wọ́ ẹ nísìn. What kind of work are you doing now? iṣẹ́ wo ló ń ṣe nínú ìjọ mímọ́. What are you doing in Celestial Church? lóòótọ́ àpè wá. Truly you are called. nígbà tí Ọlọ́run pè ẹ́ o lálàá wípé o lè jẹ́ evangelist. When God called you, you never dreamt that you'd ever be an evangelist. o lálàá wípé o lè jẹ́ olùṣọ́ àgùntàn lórí ìjọ. You don't even know that you can become a shepherd. You were a worshipper. Jésù pè ọ́ tọ̀tàn máa bọ̀. Jesus Christ called you, come, that was what was done for you. ṣùgbọ́n nǹkan tí ó máa dà. But what you become, ọwọ́ Ọlọ́run ló wà. it was in the hands of God. nígbà tí Ọlọ́run mú ẹ sí ipò kan. When God now gave you a position, ó sọ̀rọ̀ kan fún wa. He said something to you. ní John ìrètí Jòhánù Book of John orí kẹẹ̀ẹ́dógún 15, ẹsẹ̀ kẹrìndínlógún. 16. kì í ṣe ẹ̀yin lẹ yàn mí. ṣùgbọ́n èmi ni ó yàn yín. èmi ni mo yàn yín. mo sì fi yín sí ipò. torí kí ni èmi ni mo fi yín sípò. kí ẹ ṣe kí ni. mo sì fi yín sípò kí ẹ̀yin kí ó lè lọ. kẹ́ lè lọ. kí ẹ sì so èso. kẹ́ lè so èso. àti kí èso yín kí ó lè dúró. àti pé kí èso yín kó lè dúró. ohunkóhun tí ẹ̀yin bá béèrè. ohunkóhun tẹ́ bá béèrè. lọ́wọ́ bàbá ní orúkọ mi. àwọn máa ṣe kí èmi ó lè fi fún yín. ẹni tó fi ẹ́ sí ipò. He that gave you that position. kí ni ẹni ẹ ń ṣe. What has he done? ká fi bàbá wa tó ti lọ ká fi wọn lẹ̀ torí pé wọ́n ní pé ìbùkún ni fún ẹni tó kú nínú Olúwa iṣẹ́ wọn a máa ṣe kí ni o. Let's leave our mother that has gone. judgment kò sí lọ́wọ́ àwa. His work will follow him. We cannot judge him.
ṣùgbọ́n ẹni tí ó fi ẹ́ sí ipò. But he that gave you that position. nínú ìwé ìrètí Jòhánù orí karùn-ún. In the book of John 5, ẹ jẹ́ ká wo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 17 níbẹ̀. 17. Mhm. Yes. Bàbá mi ó ń ṣiṣẹ́ títí di sí. Èmi Kristi mo sì ń ṣiṣẹ́. Báwo ló ṣe ń ṣe iṣẹ́ yẹn? Nítorí èyí ni àwọn Júù túbọ̀ ń wá ọ̀nà láti pa á. Lọ sí verse 19. Nígbà náà ni Jésù dáhùn. Yes. Ó sì wí fún wọn pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín. Lóòótọ́ ni mo wí fún yín. Ọmọ kò lè ṣe ohunkóhun fún ara rẹ̀. Ọmọ kò lè ṣe ohunkóhun fún ara ẹ̀. Bí kò ṣe ohun tí bàbá rẹ̀ bá pè é ṣe. Bí kò ṣe ohun tó bá rí pé bàbá ń ṣe. Nítorí ohunkóhun tí ó bá ṣe wọ̀nyí ni ọmọ ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ìwọ kí ló wá ń ṣe lónìí? What are you doing now? Òtítọ́ kan wà ní 1997 nígbà tí a wà ní Mẹ́kọ. Something happened 1997 at Mẹ́kọ. Tí ẹ bá gbàgbé. If you do not forget. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe ẹ̀sìn ní Mẹ́kọ tí wọ́n ní wípé wọ́n lọ ń ṣe business ni wọ́n á máa kó ọjà lọ. Most people do not go there for worship. Nígbà tí wọ́n ké Ọlọ́run tó ń sin Ọlọ́run níbẹ̀ wọ́n gbọ́ pé èló ni. They go there for business. Kí ló fẹ́ nonsense ni gbogbo yẹn. Mọ́ wọn ready láti sin Ọlọ́run. They are not ready to láti gbọ́ ìwàásù pàápàá. And they are not ready to listen to sermon. Ibi ọjà wọn ni wọ́n wà ìgbàlófẹ́ gbọ́kọ̀. Their mind is set on their business. Mọ́ kérúbù kan ló wá. One man from CNS came. Mọ́ nígbà tí bàbá wa Adéfẹsọ ó sọ̀rọ̀ ó ṣe ìfilọ̀. After wọ́n ní pé àlejò kan wá tó fẹ́ sọ̀rọ̀ fún ìjọ. He was invited to speak to the church. Mo sọ eléyìí láti ràn yín lọ́wọ́ ni. He's saying this to help us. Ọlọ́run jẹ́ ká ṣiṣẹ́ lásán ní ìjọ mọ́. We shall never do in vain in Celestial. Nígbà tó dìde. When he rose up. Ó ní pé ẹ̀ẹ̀mẹ́ta tí pàpà Ọ̀ṣọ́fà yọ sí òun tó pé àkìlọ̀ kan pẹ̀lú olórí Celestial ṣe bí kérúbù lòun. He said it's the third time that Papa Ọ̀ṣọ́fà appeared to him. Ó yẹ kó lọ yọ sí àwọn àgbààgbà náà. He is supposed to appear to the elders in the church, not him. Ṣùgbọ́n nígbà tó pé kẹta. But when the third time came. Ní òun kúkú dìde pé òun á kó lọ jẹ iṣẹ́ yẹn. He rose. Ṣùgbọ́n wọ́n sọ pàpà sọ pé níbi tí àpéjọpọ̀ wà gbogbogbò ibẹ̀ ni kò lọ sọ̀rọ̀ yẹn. He said where the Celestial Church of Christ is gathered, there you must say this authority. Ìgbà tó lànà sọ̀rọ̀. When he spoke. Ẹ̀rù bà mí lọ́jọ́ náà. He was scared. Ó ní pé pàpà sọ gbólóhùn ọ̀rọ̀ kan jáde. He said our father Papa Ọ̀ṣọ́fà said something. Pé kàn béèrè lọ́wọ́ gbogbo àgbà Celestial. To ask all elders in Celestial Church. Ṣé bí mo ṣe fi ilé yìí lọ́wọ́ lẹ́ ń ṣe? Is this the way I'm giving it to you that you're doing it? Ọlọ́run jẹ́ ká ṣe lásán Celestial. Amen. Ṣé bí òun ṣe fún ilẹ̀ ń ṣe? Is it the way I gave it to you? Ẹni tó fi yín sí ipò. He that gave you that position. Kò dá nǹkan kan ṣe fún ara ẹ̀. He did not do it alone. Nǹkan tó wò pé bàbá yẹn ń ṣe. What he sees that the father is doing. Òun ni òun náà pápá ń ṣe. That is what he is doing. Ní Ọlọ́run fi wà pẹ̀lú ẹ̀. And that's why God is with him. John 8:29. Bon, donc ṣe rí nǹkan tí à ń sọ. See what we are saying? John chapter 8 verse 29. Ẹ sọ ẹ kàwé nísìnyí. Ẹni tó rán mi ó sì ń bẹ pẹ̀lú mi. Torí kí ni? Kò jọ̀wọ́ èmi nìkan sí. Mo ṣe ohun tí ó wù ú ní ìgbà gbogbo. Ṣé Ọlọ́run wà pẹ̀lú ẹ? I'm doing that which he wants at all times. Olùṣọ́ àgùntàn. Is the Lord with you? Shepherd, is God with you? Wòlíì. Prophet, Ṣé Ọlọ́run wà pẹ̀lú yín? is God with you? Ọmọ ìjọ, ìyá ìjọ, bàbá ìjọ. Worshipper, patron, matron, Ṣé is God nǹkan with tí you? Kristi fẹ́ ń ṣe? Is it what Christ wants that you're doing? Celestial ó jáde láti inú ìfẹ́ ńlá ni. Celestial came from great love. I will appreciate
nǹkan tí Kristi ṣe fún wa láéláé. We never appreciated everything God did for us. Christ did for us. Ohun tí Kristi ṣe fún wa. What Christ did for A ò us, mọ̀. we don't know it. 2 Corinthians 5 verse 21. 2 Corinthians 5 verse 21. Kristi nítorí ó ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa. Ọlọ́run bàbá ó fi ṣe ẹ̀ṣẹ̀ fún wa. Ẹni tí ò ní ìpinnu ẹ̀ṣẹ̀. God kò ní made ẹ̀ṣẹ̀ kankan him náà. sin for us. He that never knew any sin. Torí àánú àti ìfẹ́ ńlá tó ní sí Because ayé. of mercy, Ó bọ́ ògo rẹ̀ sílẹ̀. love. Bàbá ẹ̀ sọ ọ́ di ẹ̀ṣẹ̀ torí tiwa. He left his glory and turned him into sin for us. ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí. Kó mú ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí. kí àwa kí ó lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. Kí àwa ká lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. That we may be the righteousness of God in him. Kí ló wọ́n ń ṣe nísìn? What are you doing now? Wẹ́yìn Look back. ẹni tí a fi fún. He that has been given to. Wọ́n kọrin kan fọ́ọ̀rì sẹ́sẹ́ àwọn ní pé mímọ́ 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 ni ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ Kristi tó sọ̀ kalẹ̀ Sórí ayọ̀fẹ́ gbogbo àwọn tó bá ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ ìbọ̀ yóò iye ayérayé. Kí ni ìmọ́lẹ̀ yìí? What is this light? Tani àyànfẹ́ náà? Torí pé 85 la fún wa ní orin yẹn gba ẹnu bàbá Abiasi Godoy. We were given that hymn in 1985. Akọrin yẹn ní ilẹ̀ mímọ́ ní Makoko ní In 5th April. the Holy Land at Makoko. Ní ilẹ̀ àánú ilẹ̀ mímọ́ la bá ń pè. Pàpá ni àyànfẹ́ náà. Ìmọ́lẹ̀ yìí ni ìlànà tàgbélé lọ́wọ́. Ǹjẹ́ ṣé ìwọ ṣì wà mí? Papa Oshofa is a beloved one, and that light is that which was given to him. Are you still in it? Tí o bá wà ní ìlànà tí a sọ fún ẹ yìí. If you are not in this line that we have given you, Ohun tí Ọlọ́run fẹ́ ló fi fún wa yìí. it is what God wants that has given unto us. Gbogbo eléyìí tí a ń ṣe fún ẹ kò lè gbé ẹ o. All this that we are doing cannot help you. A kò lè gbé ẹ. It cannot help you. Tí pásítọ̀ mẹ́wàá àbí 100 pastors tó ń bá tẹ yí ìbòjì ẹ̀ka tó ń mọ àdúrà gbà tó ń mọ àjàsà nínú Yorùbá o Bíbélì o kò lè gbé ibi tó ṣubú sílùú wọn wà. Even when 100 pastors gather together to pray for you, it cannot help you. Where you are falling, that's where you're going to be. Bàbá àtó lọ yẹn kò sí nǹkan kan tí ó kàn pẹ̀lú nǹkan tí a ń ṣe nǹkan tí a ń ṣe fún a sọ fún ẹ pé ìwọ wàá wò ó tiẹ̀ náà ń bọ̀. Our father that are gone is not concerned with what we're doing right now. What this is telling you is that your own time is coming. À ń ṣe tó bá nísìnyí ètò tá a máa ṣe fún nígbà tá a bá gbé sínú ayé ìkẹyìn ilé ìgbẹ̀yìn tá a bá gbé síbẹ̀ ètò bẹ̀rẹ̀ lé yẹn kí Sátánì kó má bàa du ẹ̀mí ẹ̀ àti òkú yẹn a máa ṣe bẹ̀rẹ̀ lé yẹn oore ọ̀fẹ́ ni Ọlọ́run fi fún wa. It's only grace that God has given to us for the prayer we're going to do for him when he's going to be buried, that the devil will not struggle with his body, with his soul. Bí a ṣe wà kò sí ẹni tí ò lè ní àyànfẹ́ àlébù tiẹ̀. As we are here, there's none of us that doesn't have his own shortcoming. Ìyàwó mọ àlébù ọkọ ẹ̀. The wife knows that of her husband. Ọkọ mọ àlébù ìyàwó ẹ̀. And the husband knows that of her and his wife. Ọmọ pàápàá ó mọ àlébù bàbá ẹ̀. The children knows that of their parents. Èyí tó rí pé kò dáa nínú ìrìnàjò bàbá yín ẹ̀ dànù. That which you think is not good in the journey of the life of your father, remove it from yours. Èyí tó rí pé kò dáa nínú ìrìnàjò ọkọ ẹ̀ dànù. That which you have seen in your husband's character, leave it out. Do not walk therein. A ní àwọn kankan tó ṣe tó dáa. There are some things he has done that are good. Ìyẹn ni kò tẹ̀lé. That you should emulate. Tí o bá jẹ́ bẹ́ẹ̀ If not, ẹ̀ṣẹ̀
ìran kẹtàdé kẹrin ọlọ́wà bẹ̀rẹ̀ sí máa bẹ̀wò lára ẹ̀. God will ask for the generational sin from you. ẹ jẹ́ ká jíjí òdodo. Let us wake up in righteousness. níbo ló ṣubú sí. Where has it fallen? ọlọ́run ní jẹ́ ká ṣubú sí ibi tó dáa. Amen. May God make us fall at a good place. Amen. òkùnkùn ìmọ́lẹ̀ ta ló dá. Darkness and light, ọlọ́run fúnra ṣebí òun ló dá nǹkan. God created them. ayé gan tí a wà yìí Even the earth in which kò we tí ì are, sí ọlọ́run nìkan ló wà. it's only God that lives. ó pọ̀ ayé yìí jáde ni. He made the earth. ó bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ kó lè jẹ́ ẹ̀kọ́ fún wa bí ọlọ́run ṣe ń ṣiṣẹ́ ẹ̀. He started his work díẹ̀ ọlọ́run kì í rọ́ọ̀ṣù nǹkan bí sàtáni ṣe máa ń ṣe little by little tí ayé òrìrà mọ́ okú that we yẹn. may learn from him. àṣekan lọ́jọ́ kan a tún dáwọ́ dúró. He will do one day and will stop. wọ́n ní pé ọ̀sán àti àṣálẹ́ ó di ọjọ́ kan. Morning and evening, one day. ọjọ́ kejì ó tún bẹ̀rẹ̀ mí. The second day started another. kò rọ́ọ̀ṣẹ̀ He did not rush. ọlọ́run gbọ́n jù wá lọ. He is more intelligent than we ìyẹn ti do. tó kí kálukú kó mọ̀ wípé ìrìn àjò mi kò sí lọ́wọ́ mi. That is enough to tell us that Jeremiah 10 verse 20. the journey of our life is Eh. on our hands. 10:23. Jeremiah 10:23. báwo ló ṣe rí ní sẹ́sà yìí. How do you walk in Celestia? kálukú rìn jàù. You just do Nígbà yẹn gbé everything in ìjọ wá. rush as if you're the one that brought the church. ẹ́ olúwa ẹ́ èmi mọ̀ pé mo mọ̀ pé ọ̀nà ènìyàn kò sí nípa ara rẹ̀ kò sí gbàrà ẹ̀. kò sí ní ipa ènìyàn tí Ènìyàn. rìn láti tọ ṣíṣẹ́ rẹ̀. ìṣiṣẹ́ ara ẹ̀ olúwa kìlọ̀ fún mi ó ti tó. donc wòlíì ni Jeremiah. Jeremiah gbogbo was a ìgbésẹ̀ prophet. tó máa gbé ní ayé ẹ Everything you're going to do in your life, fi ilé Ọlọ́run lọ́wọ́. commit them unto Christ. ìgbéyàwó ni o Marriage, o fẹ́ ṣe eléyìí o you want o fẹ́ ṣe eléyìí o whatever you want to do, jẹ́ kí Ọlọ́run kó jẹ́ number one. let God be the first. bàbá kí ni kí n ṣe. Father, what must I do? báwo Jesus Christ If you look at Jesus Christ, gbogbo agbára la fún láti lọ́run. he was given every power from ohun heaven. tó sọ pé kó wà á wà ni If kó lọ á lọ he ni. commands anything, it will happen. ṣùgbọ́n kò gbéraga. But he was never pompous. ẹgbọ́n kan tó sọ Look at what he said. ní John 12 John chapter 12, verse 49 ló máa jẹ́ àbí 48 49 ẹ̀sà ka méjèèjì yẹn ká gbọ́ nǹkan tó sọ níbẹ̀. nítorí èmi kò dá ọ̀rọ̀ sọ fún ara mi. mi ò dá ọ̀rọ̀ ni wọ́n sọ lẹ́ni tó yàtọ̀ sí ti Ọ̀ṣọ́fà. what do you say today that is different from that of Papa Oshofa? mi ò dá ọ̀rọ̀ sọ fún ara mi. He has never spoken on his own. bàbá tí ó rán mi ṣùgbọ́n bàbá tó rán mi. òun ni ó ti inú mi ní àṣẹ. ẹ kàwé dáadáa òun ló fún mi ní àṣẹ. òun ni ó ti fún mi ní àṣẹ. yes ohun tí èmi sọ ohun tí èmi yóò sọ àti èyí tí èmi ó wí. àti èyí tí mi yóò wí kí ni ìwọ wí lónìí. What are you saying today? àhesọ ló ń ṣe lórí ìjọ ẹ. What do you say in your church? kí ló ń mọ̀ nípa iṣẹ́ ìgbàlà. What do you know about the work of salvation? ta ló ní iṣẹ́ ìgbàlà. Who owns the work of salvation? ṣé bí Ọlọ́run ni. It's God. ọjọ́ kan la bèrè lọ Papa Ọ̀ṣọ́fà. One day, Papa Oshofa was queried, bàbá báwo lẹ ṣe ń jí òkú yìí. how do you raise the dead? mi ò lè tàn yín jẹ o. I will not deceive you. constitution la kọ wípé ó jí òkú ọjọ́ mẹ́ta ọjọ́ mẹ́rìnlá mi ò tí ì gbọ́ rí o. It was in the constitution that he rose a 14-day dead body. mo ka ìwé ìròyìn gbogbo ẹ kò tí sí alfa kan tó jí òkú tó bẹ́ẹ̀. He read all published newspapers. None of the men of God had done so. lóòótọ́ pétérù jí òkú kan lóòótọ́ Truly, Paul Peter jí òkú did, kan Paul ṣùgbọ́n did. òkú yẹn kì í ṣe òkú ọjọ́ ìṣẹ́jú díẹ̀ ni. They were dead for few minutes or hours. They are fresh dead Elijah jí bodies. òkú kan Elisha jí òkú. Elisha did too. méjì torí pé nígbà tó kú tí ẹnìkan kú tó ṣubú lórí gungun ẹ ẹnìyẹn tún jí padà bọ́n àlè sọ̀yẹ̀ ṣùgbọ́n pàṣọfà
ogún ọjọ́ mẹ́ta If wọ́n ń gbẹ̀yàn 3 kó ní days mọ́ṣúárì ó ń lọ dead báyìí body. ó dá wọn dúró ó ní pé supreme sọ fún wọn pé kó ń dúró. He was taken away from the morgue and he stopped them. ní bàbá tó ń pè ní Jesse. Our father Jesse said he want to cause trouble. kò fi bẹ́ẹ̀ gbàgbọ́ nígbà yẹn. He did not want to believe at that wọ́n ní pé time. ẹ dá dúró òkú yẹn wọ́n fẹ́rẹ̀ sọ́nù ni pé He kò kú. said, stop them. They want to throw away the body. He's not dead. wọ́n nígbà tí àwọn ń doubt àti bàbá ń doubt bàbá sọ pé haze ni ó dá òkú hàn dúró. When they were filled No, with no, come on, doubt, he said, wait, bring the body. They brought the casket. gbàtọ́ ń dá padà bàbá jí òkú yẹn lọ́jọ́ yẹn. Papa rose that dead body that day. níbẹ̀ ni wọ́n fún ní ilẹ̀ Makoko yẹn. That was when he was given that land at Makoko. mẹ́jọ ní Àjàṣẹ́ mẹ́fà ní Nàìjíríà yìí. 8 at Ajashe, 6 in ọjọ́ Nigeria. mẹ́ta ọjọ́ mẹ́rin. 3 and 4 days. ṣùgbọ́n àwa rí àwọn òkú tó jí We saw No, the kò sí ní dead constitution. bodies. They were not written in the constitution pé kí yàn dákú báyìí that one should kó débẹ̀ kó drink, pe orúkọ ẹ̀ kó jí àìmọye ni. and then he called the name. They rose up. ti ìyàwó wọn tá a pè ní ìyá màtá. His wife ó Iyamata jẹ́ wonderful. was a mysterious one. ìyàwó ẹ̀ ara ẹ̀ ò yá wọn Expedia sọ fún pé papa Yamata ti kú. The wife was sick. Expedi came to tell Papa that the woman had died. papa dìde He rose up. àwọn intelligence wọn tẹ̀lé. The entourage followed him. papa débẹ̀ ó rí pé ìyàwó òun ti He kú got lọ́tọ̀. there. My wife is dead. nígbà tí papa wò ó When Papa Ashofa looked at it, ó débẹ̀ ó gbá létí. he hit Odide. him and said, "Wake up!" And he woke up. She woke Oji. up. She rose up. sọ pé kò kígbe. He did not shout. hey Jesus name no. Wow. nǹkan tí wọ́n sọ fún mi pé gbá létí ó tẹ gbá létí ó tẹ jì. What the heavens told him to do was to slap her. He slapped her and she rose up again. mo àwọn abèrè lọ papa ọjọ́ kan ní Kétu papa. They asked Papa one day at Ketu, báwo lẹ ṣe ń jí òkú yìí. how do you raise the body? papa sọ wípé èmi kọ́ ni mò ń jí òkú o. And Papa said, I'm èmi not the kọ́. one doing it. ó ní pé bí ẹ ṣe wà ní mo wà o. And mo wà ní so, ìjókòó. so I am. afẹ́fẹ́ yẹn aka fẹ́ wọn á rí pé ẹ̀mí ayé agbára wọn padà wọ́n mọ̀ pé Ọlọ́run fẹ́ ṣe nǹkan kan nìyẹn. The minute is there, you just see that the wind will just blow and you will know that God wants to do something. ó yá ṣe báyìí fún òkú yìí. So now do this for this dead body. tí ẹ̀mí yẹn bá ti wá òun ti ní ìdánilójú. The minute that pé spirit nǹkan tí mo bá fọ́ kan comes, bá ají. he has the faith that whatever he does will be done. nǹkan tó pè ní ẹ̀mí mọ́ ẹ̀mọ́ ni tí ẹ̀mí mọ́ bá balẹ̀ speaker yẹn nísìnyí á bá sọ fún ara ẹ̀. When Holy Spirit comes upon the speakers you're looking at, they speak by themselves. ẹ̀mí iye ni It's the spirit of agbára. life, of kò sí tó power. balẹ̀. There is nothing he taught this. donc papa ó jí òkú ó ní pé òun kọ́ ni òun jí òkú. Our father raised the dead and he said he was not the one that did it. gbogbo yẹn fẹ́ ṣiṣẹ́ ìyanu You want to perform miracle, ṣé ń fún ẹ ni. were you given? ẹ̀yin olùṣọ́ àgùntàn ẹ̀ ń lọ sí ọjà ẹ̀ lọ ń ra orí eku orí egun kíní kan bọ̀ títí. Shepherds go to the market to buy the heads of rats, tó bá ń ṣe bẹ́ẹ̀ olórí burúkú nìyẹn. of vulture. kò yẹ kó ṣe orúkọ bẹ́ẹ̀ rárá. You ought not to do so at all. ìjọ mímọ́ ìjọ máa jẹ̀mú. Celestial Church of Christ, the Church of àwọn Covenant. tó fara sílẹ̀. Lórí lọ́jọ́ náà. ṣé a lè fọ́ lọ kí ọlọ́kọ́ lò ẹ́. Leave yourself for Christ for use. ṣé by force nìyẹn fi jí òkú ni. It is not by force you raise the dead. ṣé bí kẹ́tọ́ fún olùmọ̀ ṣe. It is what you are sent to do that you will do. wòlíì nìyẹn kí ló ń wá kiri. You are a prophet. What are you looking for? olùṣọ́ àgùntàn nìyẹn kí ló ń wá kiri. You are a shepherd. What are you looking for? wọ́n bá yín tó fún ẹ. ṣé That kúkúrú mbẹ́. which he has given you, make use of it. a ò ní ṣiṣẹ́ lásán. Amen. We shall never do in vain. níbo ni igi ẹ máa ṣubú sí lọ́la. Where ṣé will igi gbígbẹ ni ẹ. your tree àbí igi fall tútù. tomorrow? Are you a dry wood or a fresh tree? rò ó dáadáa tó bá délé. Think very well when you get home. má sọ̀rọ̀ kan fún yín
kí n I tó will bọ̀. tell you a story before I drop the microphone. ẹ rí ìwé mọ́ kejì tó kà fún wa ó ní pé lẹ́yìn ikú kí ló kàn. The second lesson that was read said, after death, judgment comes. lẹ́yìn ikú kí ló kàn. After death, judgment. màá sọ ìdájọ́ mẹ́ta fún yín kí n tó sọ. I will tell you 3 types of judgment before I tell you the next. John 3 verse 19. John 3, 19. Johanu orí kẹta ẹsẹ̀ kọkàndínlógún. Ìmọ́lẹ̀ wá sáyé. àwọn ènìyàn sì fẹ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ ó lọ. fẹ́ àjò òkùnkùn jù mọ́ lọ. torí pé kí ni. nítorí tí iṣẹ́ wọn burú. ó burú. ìdájọ́ ń bọ̀ o. Judgment is coming. kí ló wà lọ́wọ́ ẹ. What is in your hand? ṣé àjẹ́ ló wà lọ́wọ́ ẹ. Are you a witch? ṣé oṣó ló wà lọ́wọ́ ẹ. Wizard? ọ̀kà á máa jẹ́rìí sí ẹ bí o ṣe sọ̀rọ̀ yìí o. Your man will testify to that as you're speaking. kò sí àjẹ́ àbí oṣó kan tó máa dìde pé níbo ni àjẹ́ wà níbí oṣó dà tó sọ pé èmi rè. None of you will be able to rise up for identification if you were asked. kí ló wà lọ́wọ́ ẹ. What is in your hand? ṣé àpànìyàn ni ẹ ni. Are you a murderer? o fẹ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ. You want darkness than light. ìdájọ́ tó gbóná ń bọ̀. A tremendous judgment is coming. o lè escape ẹ̀ láyé. You can never escape it. Fáráò ó rò wípé òun ní agbára òkùnkùn. Pharaoh thought he has the power of darkness. ṣùgbọ́n Ọlọ́run fi hàn wípé òun ni òun dá òkùnkùn. But God showed to him that he created darkness. ní Exodus 10 verse 21 mẹ́rin. Exodus 10 òkùnkùn 21. ṣú ní ilẹ̀ Egypt. There was total darkness in the land of Egypt. bí ó ṣe lágbára òkùnkùn tó. As powerful as it was, wọ́n ní pé kò sí ẹnikẹ́ni tó lè dìde kúrò. there was none that could rise from their bed fún ọjọ́ mélòó. for 3 days. kó ṣú. àní òkùnkùn òkùnkùn. tí a lè fọwọ́ bà. ṣẹ́rí òkùnkùn yàtọ̀ sí ti tí ẹ̀ ń fò lólólóló ṣe bí ayé àtẹ̀gùn tí ẹ̀ ń fò. It is not just anyhow darkness. òkùnkùn tó lè fọwọ́ bà ni. That darkness that you cannot touch. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ọ̀run. yes. òkùnkùn biribiri sì ṣú ní òkùnkùn biribiri sì ṣú ní gbogbo ilẹ̀ Egypt ní ijọ́ mẹ́ta. yes. wọn kò sì rí ara wọn. bí ó ṣe jẹ́ àjẹ́ oṣó tó àti ẹlẹ́bọ̀lógún tó wọn ò lè rí ara wọn. As vicious as they were, they could not see themselves. bẹ́ẹ̀ ni ẹnìkan kò sì dìde ní ipò tirẹ̀ ní bẹ́ẹ̀ ni ẹnìkan kò lè dìde kò ní àwọn lórí ipò ẹ̀. And none of them could rise from their bed for 3 days. gbogbo àwọn ọmọ Ísírẹ́lì ni ó ní ìmọ́lẹ̀ ní ibùgbé wọn. ẹ fi ẹ lẹ donc ẹni ìwọ tó sọ pé olú ọṣọ àjẹ́ lọ́jọ́ yẹn ẹ rí pé àwọn tó máa yàgbẹ́ ibi tó dúró sínú àwọn ènìyàn ló máa yàgbẹ́ sí o kò sí pé mo lọ tọ́lẹ̀tì ibi tó dúró sínú máa yàgbẹ́ sí. You that called yourself a kò sí oúnjẹ witch, awọ ẹ̀ pápá lórí. there for the rest of your life. donc òkùnkùn ló máa fi bá òkùnkùn jà lọ́jọ́ yẹn. God fought with them with darkness. ó ń ṣoògùn. You are a herbalist. ọwọ́ ta ló ti rí. Where did you find it? ó ń pààyàn káàkiri. You kill people all around. ẹnikẹ́ni bá ṣẹ̀ ní ìjọba ni pé ok má fi hàn ẹ́ ìmọ́lẹ̀ kan. When anybody offends you ṣé in the ìmọ́lẹ̀ kan church, tó fún ẹ ṣé kò fi pààyàn ni. you say, I will show you it's only with one candle. Were you given the candles to kill people? Let's look at the second type of judgment. Hebrew. Hebrew orí kẹtàlá ẹsẹ̀ kẹrin. 13:4. kí ló wí. kí ìgbéyàwó kí ó ní ọlá láàrin gbogbo ènìyàn. ó ní ọlá ńlá láàrin gbogbo ènìyàn. kí àkété sì jẹ́ aláìléèrí. àkété yín kò jẹ́ aláìléèrí. nítorí àwọn àgbèrè. àwọn àgbèrè. àti àwọn panṣágà. panṣágà. ni Ọlọ́run yóò dá lẹ́jọ́. ìdájọ́ tó gbóná lélẹ́yìí.
That is a hot judgment. ọmọ ìjọ tó ń ṣe àgbèrè. You, a true worshipper that Bí o ṣe ń is gbọ́ yìí. fornicating, as you're hearing it now, jáwọ́ kúrò níbẹ̀ kí ọjọ́ tó wá sí ọ̀dọ̀ bàbá wa yìí change kó bá wá báyìí. before your time comes to leave the world. o lè wá lénìí o lè lérí fún ọ̀la. You may be here today, you cannot say what will happen tomorrow. mo kàn gbàdúrà fún yín pé olúwa kó jẹ́ ká pẹ́ láyé. Amen. May God make us live long. ọlọ́run ní jẹ́ ká pẹ́ ìpẹ́ ìyá àbí kílẹ̀ máa pẹ́. May God not let us live long for sufferness. ìdájọ́ kẹta pé The ṣókí ni mi ò ní sọ jẹ ju judgment. mẹ́ta àpò o torí àsìkò ìkẹta Matthew 25 verse 31. Matthew orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ẹsẹ̀ kọkànléníọgbọ̀n. 25:31. nígbà tí ọmọ ènìyàn yóò wá nínú ògo rẹ̀ àti àwọn áńgẹ́lì mọ́ pẹ̀lú rẹ̀. Yes. Ẹ jogún ìjọba. Torí kíni? Ebi ń pa mí. Ẹ fún mi ní oúnjẹ. Àkókò yẹn. Ògbẹ́ ń gbẹ mí. Ó fún mi ní omi mu. Mo jẹ́ àlejò. Ẹ bẹ̀ mí sílé. Mo wà ní hòhò. Ẹ sì daṣọ bò mí. Mo ṣe àìsàn. Ẹ sì bójú tó mi. Mo wà ní túbú. Ẹ̀yin sì tọ̀ mí wá. Yóò béèrè pé Olúwa. Yes. Léwọ̀ ìgbà tí ẹ ń ṣe fún ìkan nínú àwọn arákùnrin mi wọ̀nyí ẹ ti ṣe fún mi. Donc ẹni tí ò bá ní àánú. If you do not kó bẹ̀bẹ̀ fún ẹ̀mí àánú. show mercy on others, ọjọ́ náà Ọlọ́run á ṣe ìdájọ́ ẹ láìsí àánú. pray that God should grant you the spirit of charity. Torí pé ìrẹ́jẹ wa kì í ṣe tẹni tó sáré. Our Ọlọ́run ti ń race ṣàánú ni. is not for the swift, Kó tó only lè rí àánú gbà to obtain ìwọ náà mercy. gbọ́dọ̀ ṣàánú from God. And before you receive mercy from God, you pẹ̀lú must òtítọ́ inú. show charity to people in righteousness. Bàbá ní pé òun lọ sí One of the elders, ó máa ń náwó sí ṣọ́ọ̀ṣì. he spends to the A church. máa ra màálù fún ìkórè. He buys cow for A máa harvest. ṣe gbogbo nǹkan fún ìjọ. He does things for churches. Àwọn tó lọ síbẹ̀ wọ́n pọ̀ gidigidi gan. People were so many there. Kí ló wá ṣẹlẹ̀? What happened? Nígbà tó ń gbé òkú náà sínú kòtò. When they were burying the body in the grave, Wọ́n bẹ̀rẹ̀ sí kọrin. Ilé ló lọ tààrà. they were Ilé singing, ló lọ he has gone home, tààrà. he has Bàbá gone home relé o. straight, Ilé father has ló lọ. gone straight home without disturb. Wọ́n máa kí ijó mọ́lẹ̀ They started ìlú yẹn dancing. pẹ̀lú agbára yìí. Gbogbo yẹn máa ń jó máa jó máa jó. Everybody was dancing. Bàbá ní ibi tí òun wà ní áńgẹ́ náà sí òun wá pé iná ló lọ tààrà iná ló lọ And tààrà bàbá wọ̀nà ló bàbá wọ̀nà o. Iná ló lọ tààrà. And our father, as Bishop said, when he was standing, an angel turned the song into another, saying,
The son has gone into hell straight. The father has gone into hell straight. donc ọ̀run ló mọ ẹni tó máa là. Only heaven knows those that will be salvaged. nítorí náà àti ìjọ àti ẹbí àti ará. Church, ẹ tẹ́tí sílẹ̀ family, congregation, listen. kí ẹ bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ rere tí bàbá yín gbé nínú ìjọ yìí. Turn a new leaf and emulate and follow in the Lord. àwọn ọmọ ìjọ kò mọ̀ sí gbé ìgbésẹ̀ rere. Church worshippers, change your ways. Do that which is good. a ò ní ṣubú dànù. Amen. We shall not fall by the wayside. ẹ̀yin bàbá á dà fún ìjọ. Amen. á dà fún àwọn ọmọ. Amen. á dà fún aya. Amen. á dà fún àwọn Amen. ará àti ojúmọ̀ gbogbo wọn. Amen. àti àwọn tí a wà níbà yẹn. And we that are here today, Wonderful. it shall be well with us. ṣùgbọ́n ẹ jẹ́ kó bá ṣe rè iṣẹ́ ìjọwọ́ yín. Let your work be pure before God. ẹ ṣe púpọ̀. Thank you very Jésù much. Olúwa wa. Amen. Ẹ jẹ́ kí á dìde. A ó gbàdúrà lórí títí